Àkí. Ọmọ pupa ọmọ tó rẹwà. Ẹ jẹ́ Àkí. Akíkanjú obìnrin mà ní. Ẹ jẹ́ Àkí. Ọmọ lọ́wọ́ ọmọ lálá ní. Ẹ jẹ́ Àkí. A ní ọmọ lọ́wọ́ ọmọ lálá ní. Ẹ jẹ́ Àkí. Ó ń ṣe mí bíi kí n máa kí abẹ́ ọlọ́gbàrú o. Àárín ọ̀la ọ̀pẹ ẹ̀mí ọmọ oṣù Kẹsàn-án mo ló ṣe mí bíi kí n máa kí abẹ́ ọ̀nà ọ̀fà àbọ̀. Ṣèbé ní sànàjọ́ ìbí rẹ̀. Ojúmọ́ ayọ̀ tí mọ́ ẹ lò ní o. Ojúmọ́ ayọ̀ tí mọ́ ẹ lò ní. Ojúmọ́ ire tí mọ́ ẹ lò ní o. Àní tó bá wọ́n olùgbà fojú ire lò pópó ilé o. Àyànfẹ́ tó bá àwọn ẹ̀sán tó bá àwọn ẹ̀sán fojú ire lò pélé. Bí àárín ọ̀la Ọpẹ́yẹmí ọmọ oṣù Kẹsàn-án bá ti jí ìrì àbùṣebùṣe. Happy birthday to you o. Àárín ọ̀la ló ṣọjọ́ ìbí ní Kọ́líjà òpẹ́ láyé. Ṣé ọpẹ́ ń bẹ nílé ní àbúròde? Ilé ló bá wà ọmọ ọjà mẹ́kùn lé ló bá wà owó dèdè. Ìyàrá ló bá wà wọ kọ́kọ́lé o. Èmi Àyànfẹ́ máa ló ń kí ẹni gbé èjègbè ìjọba tí ẹ bá jámọ́ ní ọmọ mi kan ó dáre. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Àárín ọ̀la o. Ṣèbí jẹ́jẹ́ ni mo jókòó. Jẹ́jẹ́ mi mo jókòó ní ilé mi ní Bẹ́kà pápá mi lórí aago. Ó ní kí n bóun kí ọ̀rẹ́ òun. Ó ní ọ̀rẹ́ òun ni, ó ní ẹni bí ọkọ òun ni, ó ní best friend òun ni. Ó ní kí n kì í ẹ o, ó ní kí n kì í ẹ. Ó ní kí n kì í ẹ títí tó fi dé ilé bàbá tó bí ọlọ́mọ gángan. Ẹ̀wọ̀n apọ́nbẹ́pọ̀ rẹ̀ mi agúnmẹ́yìnjú. Ẹni ọkùnrin kò lọ́nà tó fi wípé bí o jáyà ẹni àti ìjàlè ẹni. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Ọpẹ́ o, ṣèbọ́dọọdún ni sápẹ́ inú ìwé o. Ṣèbọ́dọọdún làmì rọ́mọ òbí lórí àtẹ. Ṣèbọ́dọọdún lè rùwà hùwà. Ọdọọdún ló máa bẹ bí bẹbẹ ti ń bẹ. Àárín ọ̀la ẹni bá rògbòrò ẹ. Ọpẹ́yẹmí ẹni bá rògbòrò ẹ yóò fi ẹ sílẹ̀ sáyé lọ. Àmì iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ oníṣẹ́ ọ̀nà rẹ̀ ò ní dọ̀nà lọ́nà. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ láṣẹ ìdùnnú. Ṣèbọ́dọọdún làmì rọ́rọ̀ ògbó o. Ọdọọdún làmì ràwùsá. Ṣèbọ́dọọdún làmì rọ́mọ òbí lórí àtẹ Kọ́líjà òpẹ́ láyé. Ọjọ́ ìbí rẹ̀ ò wá ní dọjọ́ ẹkú fún ẹ. Ẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wù o. Àárín ọ̀la Ọpẹ́yẹmí ọmọ oṣù Kẹsàn-án. Àárín ọ̀la Ọpẹ́yẹmí o. Àárín ọ̀la ló ń ṣọjọ́ ìbí ní Kọ́líjà òpẹ́ láyé. Ó ti ṣọdún eléyìí náà o. Wà tún báwọn ṣe ní ìsìn lágbára Ọlọ́run ọba. Àárín ọ̀la Bẹ́kà ló ní kí n kì í ẹ. Ó ní kí n mú ọdẹ ilé bàbá tó bí ọlọ́mọ gángan. Ọpẹ́yẹmí létí ìyá o. Ọmọ oṣù Kẹsàn-án jẹ́ kí n máa níṣọ́ níyàlẹ́ òun ni. Èmi ti rí bàbá, mo rí bàbá, mo rí bàbá bá tó bí ọlọ́mọ gángan. Ìpẹ́rù ṣá nílé o. Ìpẹ́rù rámọ ṣá nílé bàbá tó bí ọlọ́mọ gángan. Ìwọ lọmọ wọn ní Ìpẹ́rù Rẹ́mọ. Ìpẹ́rù Akẹ̀sán. Mo ní o mọ́ gbóhùn ẹnu mi. Akẹ̀sán baálẹ̀ ọjà. Ará ojú ọ̀nà nílé bàbá rẹ̀ gángan. Ibi owó ń gbé so tí wọ́n rówó ká nílé bàbá tó bí ọlọ́mọ. Mo lákẹ̀sán dádé. Ọmọ rẹ̀ ń dá ọjà. Olóríire ní ìdá ọjà. Ọmọ Akẹ̀sán ọmọ Balọ̀yọ́. Ọmọ Akẹ̀sán ooo. Ọmọ Akẹ̀sán Akẹ̀sán orí Mádégún. Àjíṣe bí Akẹ̀sán la rí. Àní àjíṣe bí Akẹ̀sán la rí. Akẹ̀sán ò ní jẹ́ ṣe bí bàbá ẹnìkan nǹkan. Ìpẹ́rù Akẹ̀sán. Akẹ̀sán ìyá òfin ìràn. Akẹ̀sán Ìpẹ́rù Akẹ̀sán olómi mọ́dànù. Abiyamọ tí ń ṣàgọ́dọ̀ lọ́mọ. Ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́. Ṣèbẹ́rin lọ́mọ olódò kan tàràrà. Olódò kọ iye mogún ìrẹyẹ iye o. Ìpẹ́rù Akẹ̀sán. Ìpẹ́rù Akẹ̀sán ọmọ ajagun kú síbẹ̀. Kú sí ibẹ̀ àpògùn pọ̀jù. Ogun kan òní jà kí ó jà títí kí ó kó Ìpẹ́rù Akẹ̀sán lẹ́rù ó ṣe wọ̀. Ó ṣe wọ̀ o. Ìpẹ́rù Rẹ́mọ. Ìpẹ́rù Akẹ̀sán mo ní
ibodè mẹ́ta fi àjèjì sọ. Tí ogun àjèjì kan bá ò gbọ́dọ̀ jà, tí ogun àjèjì kan ò gbọ́dọ̀ jà, ogun àjèjì tó jà lọ́jọ́ kìíní àná, ogun àjèjì tó jà lọ́jọ́ àná, ẹbọ ni wọ́n fi rú wọn rú, ẹbọ ni wọ́n fi rú ìgbèrú àkẹsàn rẹ̀ mọ́. Ọ̀pẹ́yẹmí yá kó o pẹ́ bí olúpẹ́pẹ́ tìrì pẹ́ wá pẹ́ bí olúpẹ́pẹ́ tìrì pẹ́, kó o gbó bí olúgbógbó tìrì gbó wá gbó bí olúgbógbó tìrì gbó. Kò wá sí bó o ṣe pẹ́ tó láyé ò wá ní báwọn ọmọ sáré ọmọ. Àwọn òbí rẹ̀ ò wá ní fojú sunkún ẹ̀ wá gbó wá tán. Wàá gbó wá tán ò wá fèrè kí ìjòbí. Ó ti ṣáájú eléyìí náà wá tún báwọn ṣẹ́mi yìí sí lágbára Ọlọ́run ọba. Kó o fọwọ́ pa kó o fèrè kí ìjòbí. Kó o wá ní báwọn kú ká gbọ́ kú. Àárín ọ̀la ò ní báwọn kú ká ìwọ́ kú. Ò ní báwọn kú ká àtọ́jọ́. Ò ní báwọn kú kú àìtọ́jọ́ jàre. Ogun ògóòdè ẹ̀mí ìpè kò wá ní jẹ́pin rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ire owó, ire ọmọ, ire àlàáfíà tí